mẹ́rìnlélógún nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lágogo méjì lóru ni aṣàdé ń gbọ́ kókókó àwọn alọ́kó lóhun kígbe ògbójú adigun jalè wọ́n wọnú ilé tọ̀ wá wá wọ́n gba gbogbo owó ta ni pẹ̀lú gbogbo góòlù ta ni bí wọ́n ti yí ẹ̀yìn padà wọ́n gbégbọn fún bàbá àmì níbi ta dojú bolẹ̀ sí wọ́n tún pa ìyá tó bí mi.
ọjọ́rọ̀ ọ̀daràn pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú níwájú ilé ẹjọ́ yìí. A rí dájú wípé ọ̀daràn ọkọ ìyàwó tuntun jẹ̀bi ẹ̀sùn ìdígunjalè àti ìpànìyàn tí a fi kàn án. Eléyìí tí ó sì yẹ fún ìdájọ́ ikú nípa yíyẹgi fún un. Èyí tí ó burú jù ni wípé ọkùnrin ọ̀daràn yìí ni ó ṣe ikú pa bàbá àti ìyá ìyàwó rẹ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́. Láti bí oṣù mẹ́rin sẹ́yìn, ṣùgbọ́n nígbà tí ọkùnrin ọ̀daràn yìí ti wà ní ọgbà ẹ̀wọ̀n ní remand, ni onírúurú ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀ tí ó sì kọjá òye ọmọ èèyàn. Lójijì ni a gbọ́ pé Ọlọ́run dọ́wọ́lé arákùnrin yìí nínú remand lọ́gbà ẹ̀wọ̀n náà. Nínú àdúrà gbígbà àti iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó bẹ́ẹ̀, tí ó bá gbé ọwọ́ lé aláìsàn, ara wa sì lọ ṣáṣá. A sì rí ẹ̀rí dájúdájú láti ọ̀dọ̀ àwọn tí ó rí ìmúláradá. Pabambari, ìyàwó igbákejì gómìnà tí ó ti ní àìsàn rọpárọsẹ̀ láti ọdún pípẹ́ ni a gbọ́ pé ó rí ìmúláradá pẹ̀lú. Èyí túbọ̀ mú òkìkí arákùnrin ọ̀daràn náà kan káàkiri ìlú títí ó fi dé ọ̀dọ̀ gómìnà fúnra rẹ̀. Gómìnà sì pàṣẹ pé kí a dáríjì pátápátá, kí ó sì máa lọ ní àlàáfíà sí ilé rẹ̀. Eléyìí tí àwọn òyìnbó tí wọ́n ń pè ní state padà. Ṣé bí ọkọ ló bá jẹ́ pé wọ́n brọ̀dá ni, jẹ́ olè
oro yi laye emi olorun nikan soso lo le gbagbe oro ana o je ki olorun ran lowo ti se atunse to to eyi loro iyanju mi fun gbogbo eniyan pata ti o ka fe de orun bo o ye ko ni okan to fuye ala afia toke wa ko wa pelu eti to gbo mi.